má gbé kúrò níbẹ̀. Mr. Adanla mo wòlíì ṣe so ìkànnì Success Radio tó bá ti ń sọ̀rọ̀ báyìí kó o máa ṣe kí ni kó o máa gbọ́ torí ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ ń sọ́sọ́ náà ń sọ́sọ́ má gbé kúrò níbẹ̀. Mr. Adanla mo wòlíì ṣe so ìkànnì Success Radio tó bá ti ń sọ̀rọ̀ báyìí kó o máa ṣe kí ni kó o máa gbọ́ torí ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ ń sọ́sọ́ náà ń sọ́sọ́ má gbé kúrò níbẹ̀. Mr. Adanla mo wòlíì ṣe so ìkànnì Success Radio tó bá ti ń sọ̀rọ̀ báyìí kó o máa ṣe kí ni kó o máa gbọ́ torí ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ ń sọ́sọ́ náà ń sọ́sọ́ má gbé kúrò níbẹ̀. Mr. Adanla mo wòlíì ṣe so ìkànnì Success Radio tó bá ti ń sọ̀rọ̀ báyìí kó o máa ṣe kí ni kó o máa gbọ́ torí ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ ń sọ́sọ́ náà ń sọ́sọ́ má gbé kúrò níbẹ̀. All right. Àti sọnù, Ọlọ́run ti wá wa rí. Ah, you know this one, and you know. Mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. Mommy, God bless you. Oh, let's go. One more time. Sọ pé ọba ni Jésù, ọba ni Jésù, ọba ni Jésù, ọba ni Jésù. Everybody say ọba ni Jésù, ọba ni o, ọba ni Jésù, ọba ni o, ọba ni Jésù, ọba ni o, ọba ni Jésù. Orororo. Mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Ṣàfonífojì ikú àti gbàgbé mi. Àti rò mí pin pé kò sí ìrètí fún mi mọ́. Torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tá a kàn mọ́. Everybody sing along pé mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Ṣàfonífojì ikú àti gbàgbé mi. Àti rò mí pin pé kò sí ìrètí. Nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé. Gbogbo ẹ̀sùn tá a kàn mo ní ṣùgbọ́n ilé mi jẹ́ gbọ́dọ̀ mi nínú láti gbà. Nítorí oore ọ̀fẹ́ Kristi lèmi àti yín tún fi wà láyé títí di ọjọ́ òní. Ẹsẹ̀ mi ní ìgbà ẹ̀jẹ̀. Ó yẹ sọ pé Jesus yọ ìsàbí. Agbára wa kò jẹ́ nǹkan kan o, ipá wa kò jẹ́ nǹkan kan. Oore ọ̀fẹ́ Jésù Kristi náà ló dá wa sí títí dọjọ́ èní. Hallelujah, death has lost its grip on me. Ṣe kábíyèsí sọ́ba tí gbogbo àwọn kábíyèsí tún ṣe kábíyèsí sí. Jesus Christ. Ó tóbi títí ilé ayé ó gbà, ó tún wá fi ayé yẹn gan, ó fi ṣàpótí ìtìsẹ̀. Sọ pé ọba ni Jésù. Flora tí ibo ló wà, ó ń gbé nílé ọ̀run, ó fayé ṣe àpótí ìtìsẹ̀. Ọba ni Jésù. Ọba ni. Kábíyèsí fọ́ba tó wà kó tó di wípé ayé gangan fúnra rẹ̀ wà. Ọba ni o. Ọba àwọn ọba ní olúwa àwọn olúwa ní. Ọba tó fún wa ní èémí tá a fi ń mí. Lóòótọ́ tó bá ní pé oxygen làwọn èèyàn fi ń mí, tó bá ti oxygen bẹni tó ti kú ní mú ṣó lè mí mọ́ ṣá. No condition is above. Ó kọjá òye wọ Ọlọ́run Elédùmarè. At the snap of his finger. Bàbá àwọn aláìní bàbá èmi ṣe kábíyèsí fún ẹ o. Ọba tó fi ohùn sí wa lẹ́nu tó ní ká máa sọ̀rọ̀ lọ. Ó ṣe wípé ohun yẹn gan ò sí fáwọn ẹlòmíì, ṣùgbọ́n tó bá ṣe lanu kò sí nǹkan kan táwọn tó ń gbọ́ wọ́n ń gbọ́. Fine, I get immunity torí mo ti gbà. Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe fẹ́mi àti yín. Láti tún wà ní ipò alààyè lọ́jọ́ òní, kábíyèsí Elédùmarè. Ẹ̀fọ́ pẹ́pẹ́ kì tó bá mi lọ. Ọlọ́run aṣíwájú ogun lálọ́, Ọlọ́run akẹ́yìn ogun lábọ̀. You are provided. Ọlọ́run tó ń gbèjà ẹni tẹ́rù tún ń bo níjà pé àìwọ Ọlọ́run mi ò rán ẹ tó báyìí. What shall I give to you, my Creator? What shall I give to you, my Jehovah?
nípa tọgbọ́n orí mi ò ní nǹkan kan, nípa ti àlàáfíà mi ò ní nǹkan kan, nípa tẹwà mi ò ní nǹkan kan, nípa towó mi ò ní nǹkan kan, nípa ti dúkìá mi ò ní nǹkan kan. Èmi náà tún rè mi ò tún mọ bá a ṣe ń sìn ọ́. Ṣùgbọ́n owó tiwa mi, owó ti ṣe mí, owó tọrẹ ẹnu mi, ó tún tọ́jú mi lójoojúmọ́. Kábíyèsí Elédùmarè. Ṣé dáadáa mo tún bá yín gbogbo ọ̀dẹ̀dẹ̀ tí ń gbọ́ mi yìí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣé dáadáa ni mo bá yín. Ẹ káàbọ̀ sórí ètò ọkàn akọni lẹ́tọ̀ láti orí Success Radio. Ibẹ̀ láti ń dábí ẹnu tá a ti ń rọ̀ bí òwe. Good evening from every angle you're listening to me this evening. How are you today? How was your weekend? Àwọn kan ṣì ń gbádùn weekend yẹn gangan lọ́wọ́, wọ́n ṣì ń gbádùn party yẹn. Wọ́n ṣì ń wò pé party yẹn a máa rọ́ọ̀kì ẹ̀dá lẹ́nu. Ẹ̀wẹ̀ ride on jàre, happiness should not be limited to anybody. Lọ́sẹ̀ tó kọjá mo bá yín nínú àlàáfíà, mo fi yín sílẹ̀ nínú àlàáfíà, mo tún lérò pé mo tún bá yín nínú àlàáfíà lọ́sẹ̀ tá a tún mú yìí. Ṣé dáadáa mo bá yín, ẹ̀yin màmá ọ, ẹ̀yin bàbá ṣé dáadáa mo bá yín. Ẹ̀yin ọmọ kékeré tó ní ohun tágbàlagbà ò gbúdọ̀ súnmọ́, ṣé dáadáa mo bá yín. Àní gbogbo ẹ̀yin àgbàlagbà tó ní ohun tọ́mọdé ò gbúdọ̀ súnmọ́, ṣé dáadáa ni mo tún bá yín. Ẹ̀yin ìyá mi ọ̀pá kí ọ̀là kí alágogo idẹ, ṣé dáadáa mo bá yín. Gbogbo yín pátá ni mo kí, mo ṣe yín pẹ̀lẹ́ o. Torí pé ẹjọ́ ṣe é ṣe fún àwọn ará iwájú, ẹ má jẹ́ ohun mi, ẹjọ́ ojú mi ṣe o. Ó yẹ wá máa wò mí bí ọmọ tuntun lórí ìkànnì Facebook, lórí Success Radio. Lẹ́yìn ò bá tí subscribe sí Success Radio. Ibẹ̀ gangan la ti ń ṣàṣeyọrí lọ síwájú, iwájú lọ́pọ̀ ibi tí wàá ń rè. Bá ẹ gbórí Radio Garden lẹ́yìn tí ń gbọ́ yẹn tí wàá máa wọ ọmọ tuntun yẹn lórí Facebook. Pretty girl presenter. Bẹ́ẹ̀ mi náà tiẹ̀ máa tún rọ́mọ mú lọlé láṣálẹ̀. Lórúkọ àwọn ọ̀gá mi pátápátá mo fi kí yín káàbọ̀ sórí ètò láṣálẹ̀ yìí. Ọ̀gá mi ọmọọba àgùntàṣọ́ lò. Handsome Bobo. He doesn't really look like his age. Daddy. Ọkùnrin táwọn ọmọbìnrin yọwọ́ ṣẹ sí. Ní tèmi ni kò gbà, tèmi ni kò ṣe náà. Ẹ̀kí ẹni tó bá yín. Hello bọ̀bọ̀, tèmi ni kò gbà, tèmi ni kò ṣe náà. Ẹni ó ṣe tèmi náà. Tó bá tiẹ̀ lè jọ́kọ mi, ṣèbí wà dẹ̀ jálè. Obìnrin kan tó sọ wípé tó bá lè jọ́kọ mi kò jálè. Ẹ mọ̀ pé ó ti ju bẹ́ẹ̀ lọ. Lórúkọ ọ̀gá mi ọmọọba Láréwájú Ìṣọ̀lá, mo fi kí yín káàbọ̀ sórí ètò ọkàn akọni láṣálẹ̀ yìí. Ọ̀gá mi òkè lẹ́sìwà ẹ̀ ní jábọ́. Ẹ ṣe gbogbo ìfẹ́ tẹ́ ń fi fún mi, tẹ́ ń fi hàn sí Florentine lójoojúmọ́. Mo gbàdúrà wípé aṣọ ẹ̀yìn yín lágbára Elédùmarè kò ní ya. Ṣé ẹ mọ̀ pé tí ìyá bá tún kú, ìyá ló tún máa ń kù? Lórúkọ mọ́mì mi dáadáa, mo fi kí yín káàbọ̀ sórí ètò lénìí. Torí òun ni arúgbó ọjọ́. Ìyá mi, ìyá alálùbáríkà. Ìyá mi tó jẹ́ pé gbogbo ìgbà ló máa ń gbé ọpẹ́ dání. Wọ́n sọ pé ẹ̀rù ọba ni ọba. Pretty mama. Jésù. Ìyá mi Adanla Afejisoro, lórúkọ wọn náà mo tún fi kí yín káàbọ̀ lénìí. Gbàdúrà wípé nítorí pé ẹ ti jẹ́ níwájú ẹ̀ ní rẹ̀yìn lágbára Elédùmarè. Láwẹ̀. Aṣọ àlàlẹ̀ wọ̀, ọmọ aráyé ò ní tepo sálà yín láṣẹ Elédùmarè. Gbogbo nǹkan tó wá ń dùn yín nínú kò ní bá yín nínú jẹ́ lágbára Elédùmarè. Lónìí ọlá. Gbàdúrà wípé ìbáṣepọ̀ láàrin èmi àti yín gẹ́gẹ́ bí ọmọ síyà kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Mo ní nǹkan mo rí kìí. Ọmọ tọ̀ṣọ́ olúwa tó fún mi Florentine. Nǹkan mi jọ.
Pretty girl presenter. So Jésù. Baby mi Ajidara. Roy arúgbó. Tẹ bá ń wára lóríṣiríṣi ẹ ṣàsùnmọ́ Florentine. Wọ́n máa ń jí dára ní gbogbo ìgbà. Ọba ni o. Mo kì í káàbọ̀ sórí ètò ọkọ̀ akọni. Pẹ́pẹ́ yín wò látòrí Facebook ẹ máa rí wípé àdán mi ò fapá kan fò lénìí o. Dídọ̀. Apá méjì ni mo fi fò lénìí. Èmi nìkan kọ́ mo wá sórí ètò lénìí. Lọ́sẹ̀ tó lọ àkókò yẹ kó wá ń papá mọ́ra. Orí ètò náà ni mo ti ń sọ fálejò mi pé wọ́n tún máa wá lọ́sẹ̀ yìí nítorí àwọn ọmọ aráyé gangan fẹ́ gbọ́ wọn. Wọ́n fẹ́ gbọ́ láti ẹnu ẹni tó ń ṣètọ́jú akọni. Kò ń ṣakọni ẹyọ kan, kò ń ṣakọni méjì. Wọ́n ní wọn lọ́pọ̀lọpọ̀ dàpọ̀ tẹ̀ tí ní skul fáwọn akọni gan níbi tó ti ń ṣètọ́jú wọn bí àdè máa sọ wípé ilé tó ti ń ṣètọ́jú àwọn akọni. Àtìgbà tó ti ń ṣe Ọlọ́run dẹ̀ ti ń fún wọn ṣe. Àlejò mi ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàáfíà ni mo bá yín ṣe dáadáa lẹ́dẹ́ sí kọ́ni Success Radio lónìí. Ẹ kúrọ̀lẹ́ o, dáadáa lẹ bá mi, dáadáa ni mo dé Success Radio. Tó bá tún wá jẹ́ ẹ fẹ́ mọ̀ bóyá èmi gan fúnra mi wà ní dáadáa ni mo wà. Ọba ni o. Ọba ni o. Ó ṣọ̀fà àlejò wa pa. Ọba ni o. Ọba ni o. Ẹ bá ń wá relevancy ẹ̀ ló wá tì lára wọn. Àwọn ọba Mi rò bóyá mo ti sọ fún yín lórí ètò rí. Ẹni tí ẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Ọba Ó ní ipa takuntakun tó kó nínú ayé mi, ayé Florentine. Ibi tá a ti ń wá nẹ́tíwọ́ọ̀kì kiri pé ìwọ Ọlọ́run jẹ́ kán ríran rí wa, jẹ́ kán tẹ́wọ́ gbà wá náà. Ibẹ̀ láti rìnà pàdé tí mo ní uncle mo dẹ̀ fẹ́ meet yín o. Wọ́n ṣá connect mi mọ́ wọn pé òkè ẹni tí màá meet lélẹ̀ ní radio station yẹn nígbà náà lọ́hùn. ìyá olú. Bí mo ṣe pàdé wọn lọ́ ti rí mi lọ́ ti sọ pé Florentine. I want to ask you a question. Ìtọ́bẹ̀ tẹ́nìkan bá dé sọ pé I want to ask you a question. Ẹ̀rù máa ń bá mi. Torí most times mo máa ń mọ̀ pé nípa health mi mo tún wò pé àṣìbọ̀dá ìtú lójú wọn tún ti rí pé warrior ni mí. Pẹ̀lú tí mo ṣe pákéjì tó lé ní báwo lọ ṣe mọ̀ pé warrior ni mí. Ọ̀tọ̀ ní program tí mo bá lọ sí kọ́ọ̀nì yẹn ní ọdún náà lọ́hùn. Àwọn lọ bá mi design ẹ̀ pé kò sẹ́ni kankan tó ti ń ṣe program tó ní í ṣe pẹ̀lú àwọn akọni. Lóde tí mi ṣe bẹ̀rẹ̀ nǹkan kan tó ní í ṣe pẹ̀lú akọni. Inú mi dùn lọ́jọ́ náà lọ́hùn because èmi náà mi ò tiẹ̀ wá ronú lọ sí gbogbo àárín yẹn. Ọba ni o. It's the main source of my program after God. Ọba ni o. Nírọ̀lẹ́ ọjọ́ yẹn náà lọ ti sọ wípé ó yá prepare topic tí wàá pe program. Ṣé wò pé kí n lọ sí kọ́ọ̀nì yẹn kí n lọ máa ṣe love program àti one other program ńgbà yẹn. Wọ́n wá sọ pé rárá o mi ò ní ṣe nǹkan báyẹn máa base lórí health èyí tó jẹ́ ti akọni. Bẹ̀rẹ̀ sí ni máa prepare oríṣiríṣi topic pé title program yẹn gangan kí la tún pé ó tún gbọ́dọ̀ jẹ́ something so catchy. Sọ pé. Mo send oríṣiríṣi sí wọn ní rárá ṣì máa try láti rack orí ẹ̀ láti tún send ọ̀pọ̀lọpọ̀ sí mi ká lè wò ká lè jọ gbé wo nǹkan tá a gbọ́dọ̀ present ó gbọ́dọ̀ wà catchy àwọn ọmọ aráyé wọn gbọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ tẹ́wọ́ gbà. Ìmọ̀ tó dúpọ̀ lè wò. Inú mi dẹ̀ dùn pé kò ń ṣe wípé wọ́n kàn gba any topic pé òkè lólè àjọ wa ń finú wò pé òkè báwo la ṣe lè ṣe. Eventually I resolve sí heartbeat of a warrior lọ́dún náà lọ́hùn. Àfi pé ẹ̀mí mímọ́ ló fún wa ní ìmísí ẹ̀. Heartbeat of a warrior òun ló di ọkàn akọni lọ́jọ́ òní o. Ọba ni. Èmi gan ronú pé mo fẹ́ sọ̀rọ̀ nípa anything tó ní ṣe pẹ̀lú sickle cell disease. Ìgbà tí mo bẹ̀rẹ̀ lọ́dún náà lọ́hùn. Ìyá mi wò wípé ó ṣàfẹ́ gbéra isáyé. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nǹkan tíyàn bá ti jù lọ ń gbà mí wà kàn fojú tẹ́ńbẹ́lú wò pé kò sí nǹkan kan. Wọ́n yọ sọ pé he is the king. Àlejò mi máa fi oore ọ̀fẹ́ yẹn máa fi kí yín pé ẹ tún ṣe lẹ́ẹ̀kan sí o tẹ́ discover Florentine yìí. Olúwa ló ṣeun.
kí ni nǹkan tẹ́ lè sọ nípa kí ló mú yín rò pé Florentine lè ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú heartbeat of a warrior? ṣé mọ̀ pé kò ń ṣe gbogbo warrior tẹ́ bá sọ fún pé kó wá máa ṣe nǹkan báyìí ló lè ṣe ní ọdún náà lọ́hùn. Bẹ́ẹ̀ ni kò ń ṣe gbogbo èèyàn tá a bá ní kó wá ṣe ló lè ṣe. But the moment I saw you as a person, I saw the potential in you. And if you came up to say that, okay, fine, I want to have a radio program, mo fẹ́ máa ṣe radio program, then I knew that you could walk up to that stage and take the ground. Ẹ sọ̀rọ̀ nípa potentials. Ṣé inú ojú ló ti máa rí potentials ni àbí nínú gbogbo body attributes lẹ ti máa rí potentials yẹ? Àbí body characteristics tí yàn ṣe, I don't know how you communicate with your body or how do you see the potentials also? Èmi náà fẹ́ máa rí potentials ẹ jọ. Okay, mi mọ̀ bóyá ẹ máa gba prophecy yẹn nírọ̀lẹ́ ṣùgbọ́n nǹkan tí mo lè sọ ni pé my instincts don't deceive me. The moment I saw you as a person, I knew you can do it and I went for it. Ṣé àwa náà ǹjẹ́ à ń rí potentials nínú gbogbo àwọn tó súnmọ́ wa ṣá? When you meet someone in life, you meet them for a particular purpose. Ìgbà míì wá ó máa dàbí wípé akíni mo meet ẹni yìí fún tí ẹni yẹn tó bá yẹ pé kò wà tó da gan á láwọn ibì kankan tó da sí tó jẹ́ wípé if you didn't see it you cannot discover. tá ṣe bí ènìyàn la ní àwọn nǹkan tó da tó rọ̀ mọ́ onítàn tá dẹ̀ ní àwọn nǹkan kéékèèké tó lè má da tó rọ̀ mọ́ onítàn. Bẹ́ẹ̀ èyí tó bá fẹ́ rí nípa látara onítàn náà ni wàá rí o. If you see something good about something, it will eventually be good. Ìgbà tó yẹ pé nǹkan tí ò da ló ń rí nípa èèyàn, definitely ò lè rí nǹkan tó da nípa onítàn. Gbogbo àwọn tó ń wò wá lórí Success Radio wọ́n fẹ́ mọ̀ yín kí lorúkọ yín ọmọ ìlú wo dẹ̀ níyín. Orúkọ mi ni John Adesina Bọ́lájí, ọmọ Edo State ni mí. Ẹ wò mí dáadáa ṣé ẹ lè mú mi lọlé. Mo lè mú yín lọlé, ó depend lórí nǹkan tó bá fẹ́ wá lọ ṣe níbi. Nǹkan tí bá fẹ́ wá lọ ṣe ń lé. Ẹ sọ̀rọ̀ ẹni kó depend. Bẹ́ẹ̀ ni ó depend lórí nǹkan tó fẹ́ wá. Ṣé oríṣiríṣi nǹkan nìyẹn wá lè lọ ṣe lé tí yàn bá sọ tóbìnrin bá sọ pé ṣe ẹ lè mú mi lọlé ó yẹ kẹ́ ẹ mọ̀ nǹkan tó túmọ̀ sí náà. Lọ́dọ̀ tèmi èmi náà ní ìtumọ̀ tí mo máa ń fún, so tí n bá máa mú obìnrin lọlé màá wá tàbá délé bójá aṣọ ni bójá bọ́ ló fẹ́ fọ̀. Aṣọ àtàbọ̀ níyàwó alárédè. Bó jẹ́ ilẹ̀ ló fẹ́ gbá, bó jẹ́ aṣàmọ̀ ètò máa ṣe dá. Abala mẹ́ta lè tó ọkàn akọni pín sí. Abala ẹgbẹ́yẹ̀wò. Abala ìrírí mi. Abala ìwé mi sí akọni. Àlejò wa iṣẹ́ wo gangan lẹ yàn láàyò? Ṣé ẹ ti ṣe anything tó wà related sí health management àbí nǹkan kan rí ni? Mi ì ṣe rí láti ilẹ̀ o, mi ì ṣe rí rárá àti rárá. Iṣẹ́ tí mò ń ṣe, mo jẹ́ ẹni tó máa ń ya àwòrán. Ṣé ayàwòrán ló máa ń pè? Ayàwòrán. Okay. Mo ti gbọ́. Mo jẹ́ ayàwòrán, mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo dẹ̀ jẹ́ ẹni tí ó máa ń tẹ ìwé. Olùtẹ̀. Mi ì mọ bí tẹ fẹ́ tún wẹ̀ so. Ṣé olùtẹ̀ ni àbí báwo ló ṣe máa ń pe àwọn tó máa ń tẹ̀wé? Ẹ sọ wípé àwọn tó máa ń ya fọ́tò ayàwòrán àbí? Ẹ̀rọ tá fi ń tẹ ìwé wọ́n ń pè ní òǹtẹ̀. Okay. Ṣùgbọ́n mi ìwà mọ̀ ìtàn pé ẹni tó ń tẹ ìwé, ṣùgbọ́n mo mọ̀ pé mò ń tẹ ìwé. Ṣùgbọ́n ẹ ti kópa ẹ̀dẹ̀ ti gbìyànjú ó láwọn akọni kankan tó máa ń pè mí tó máa ń refer mi pé why can't you talk to John Bolaji Adesina? I think he knows much about sickle cell disease. He can take care of this particular person. Bóyá tèmi bá sọ pé mo lẹ́nu kan lọ́wọ́ tó really need help. He can take care. Kí ni báwo lọ́lọ́run ṣe ń gba ọwọ́ yín ṣiṣẹ́ iṣẹ́ ìyanu yẹn? And then lọ́sẹ̀ tó lọ ẹni wípé kò sí big deal nínú being a warrior or anything that pertains to warrior. Ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àìmọ̀ ìtọ́jú tó yẹ òun ló fà á. Ẹni pé for example ẹni pé tí akọni tó bá sí níbi tí ẹ̀fọn wà tí ẹ̀fọn ti máa jẹ tó bá ń jẹ oúnjẹ déédéé lásìkò tó bá ń lo oògùn ẹ̀ lásìkò
tó bá ń lọ fún check up lásìkò tí ó dẹ̀ jẹ́ wípé tó bá ó ń keep ara ẹ̀ wọ̀n bóyá ó ti ní pé bóyá ọwọ́ àtẹ́lẹwọ́ ni òtútù máa ń gbà wọnú ara tó ń keep gbogbo pàtì ẹ̀ wọ̀n lásìkò ẹni pé ni ò lè ní problem. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ lóòótọ́ ní ọ̀sẹ̀ tó kọjá pé tí wọ́n bá ti ń mójútó ra wọn níbi tó yẹ kán ti mójútó ra wọn wọn ò ní àìsàn níbikíbi lára wọn. So nǹkan tí mo fẹ́ kẹ́ tiẹ̀ kọ́kọ́ mọ̀ ni pé ó ní ṣe pẹ̀lú ìtọ́jú tó yẹ fún ẹni náà. Tá a bá wo àwọn kan omi mímu kò ń fi bẹ́ẹ̀ ràn wọ́n, oògùn wọn déédé ló ṣe kókó sáwọn yẹn. Àwọn kan wà tó yẹ pé ibi agbègbè tó ń wà kò sẹ́fọn náà púpọ̀ náà ṣùgbọ́n àwọn fúnra wọn kì í bora. Ní Nàìjíríà yìí náà. Bẹ́ẹ̀ ni. Àwọn tó máa ń sábà tọ́jú agbègbè wọn dáadáa. Ẹ̀fọn Nàìjíríà ní Nàìjíríà yìí náà. Gbogbo ẹ̀yin tẹ́ ti kàn sí mi lórí ìkànnì Facebook mo rí yín dáadáa o. Ọ̀gá àwọn ọ̀gá. Tẹ́rí pé mo fẹ́ sọ ọmọ ọkọ mi lẹ́nu. Ọ̀gá àwọn ọ̀gá Ayọ̀mí Ṣóbáyọ̀. Ọ̀gá mi ni wọ́n ní kí n máa lọ, wọ́n ní kí n máa ṣètò lọ, wọ́n ní kò ní hun. Wọ́n láwọn dúró tì mí bíi ké. Wọ́n ní Flora tí máa sọ̀rọ̀ lọ kò ní hun ẹ̀. Àwọn ló fèdè sí mi lẹ́nu tán ní kí n máa sọ lọ. Àwọn gangan ló kọ́ mi níṣẹ́ tí mò ń ṣe. Ayọ̀mí Ṣóbáyọ̀ ẹ kú ètò. Wọ́n ní more strength ma ẹ ṣé mo wọ́n ní one strength ma ẹ ṣé mo dúpẹ́ o. Ìyá mi dáadáa ìyá Lálùbáríkà. Ìyá mi tó bí àwọn ọmọ olóríire. Ìyá mi tó jẹ́ wípé tí Success Radio ṣe ń tẹ̀síwájú làwọn náà ṣe ń tẹ̀síwájú tí wọ́n dẹ̀ ń tún sí tẹ̀síwájú Success Radio. Mo gbàdúrà pé ẹ máa túbọ̀ máa tẹ̀síwájú láṣẹ Lédùmarè. Wọ́n ní welcome on the program. Ìkànnì alálùbáríkà, ìkànnì aláṣeyọrí. Wọ́n ní forward ever, backward never, continue proceeding further. Success Radio. Ẹ ṣé gan mo dúpẹ́ mọ́mì mi dáadáa, mọ́mì mi Ọmọlájà Tóyìn Afọláwẹ̀. Inú mi dùn sí yín, ó tẹ ṣe ń wò mí, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Lédùmarè. Bàbá mi dáadáa Owólabí Abọ́ládé Abbas. Àwọn gangan ni in fact ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa ń sọ wípé bàbá mi wọ́n kàn nífẹ̀ẹ́ mi ṣáá ni wọ́n máa tún ní Florety báwo ni àwọn náà máa tún pè mí pa báwo ni oṣù òtútù yìí ò pọ̀ jù báwo ni ṣe ṣáà wà lálàáfíà ṣé kò ṣáà sí wàhálà ó ti pẹ́ tí mo ti gbóhùn yín ni o mo kàn ní kí n tún gbóhùn yín ni o ẹ ṣé gan mo gbàdúrà pé ọwọ́ bàjọ́ nìkan gbogbo nǹkan yín tó dá ní dáadáa mo dẹ̀ gbàdúrà pé gbogbo nǹkan tẹ́ fẹ́ kọ́ lọ́n bá yín mú kúrò Elédùmarè á bá mi bá yín mú kúrò bàbá mi Owólabí Abọ́ládé Abbas ẹ ṣé gan mo dúpẹ́ o thanks for always showing me love thanks for always loving me wọ́n ní ẹ kú àlejò ẹ ṣé mo dúpẹ́ o. Ọba ni Jésù. Ọba ni. Àlejò wa wọ́n ní ká máa kí yín o bọ̀dá mi Owólabí Abọ́ládé Abbas wọ́n ní kí n máa kí yín wọ́n ní ká kí àlejò wa o. Mo ti sọnù. Ọ̀gá mi Túndé Balọ̀ flows. This time tó ọ̀gá mi tí bàbá mi tó bá ṣe ń wò mí ó máa ń dàbí pé mo rówó he ni. For someone to be ready to watch you out and want to hear what you want to say for your program, you máa appreciate ẹ̀ gan torí kò ń ṣe gbogbo èèyàn ló lè ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi yẹ. Wọ́n lè tún máa wà attentive wọ́n máa wò wípé Florety mo gbọ́dọ̀ gbọ́ ọmọ mi dáadáa ni. Ọ̀gá mi Túndé Balọ̀ flows. Gbàdúrà wípé ibi gíga la ti máa gbóhùn yín láṣẹ Lédùmarè. Sórí mo jẹ̀bi. Gbàdúrà pé láàárín àwọn ládéládé láàárín àwọn ìjòyè la ti máa gbóhùn yín. Ọlọ́run á sọ yín di ńlá ju bẹ́ẹ̀ ṣe wà lọ. Thank you for always loving me. Thank you for the unconditional love. Ọ̀gá mi Túndé Balọ̀ fí òun ní Success Radio Ìbàdàn more progress. Amen. Praise the one who sets me free. Hallelujah. Mommy mi Tijani Fatima Bello, thank you so much. Money well done, my dear sister. Thank you so much. Jesus Christ.
Money keeps swearing higher. Ọmọ ológo ẹ ṣe gan ògo tó ṣáná wọlé. I understand yẹn ma. Jésù. Mo gbàdúrà pé ògo tí yín náà kò ní wọ mi láṣẹ Lédùmarè. Yo, ọba ni Jésù. Tíṣu ọmọ bá wá jiná fún yín láti jẹ ẹni ẹlẹ́ni ò wá nígbà ṣe yín ṣe ò láṣẹ Lédùmarè. Ọba ni o. Ọba ni Jésù. Ọba ni o. Ọba ni Jésù. Àwọn náà lọ sọ pé Flority, you're doing well. Ẹ ṣe gan mà, mo dúpẹ́ o. Every situation surrenders to his name. No condition is above his jurisdiction. Oh, at the snap of his fingers, everything lost must be restored. Hey, after all, now only bigger. Ẹ̀yin náà lẹ sọ lọ́sẹ̀ tó lọ àlejò wa. Ẹni wípé ẹni tó bá ń ṣe ìtọ́jú ara ẹ̀ déédéé, ó possible kó má máa ní crisis. Ẹ tún sọ wípé ẹlòmíì ó lè jẹ́ pé nínú omi mímu ni solution fi máa wá sí problem ẹ̀. And ṣe mọ̀ pé mi ò rí sickle cell disease as a problem. Èmi rí as a challenge tí mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé challenge kan ni nìbàdàn. Okay, challenge kan ní Ìbàdàn kan ṣe mọ̀lété. Challenge kan ni nìbàdàn. Sickle cell disease is a challenge, it's not a problem. Okay. But kí ló dé tó jẹ́ pé ẹlòmíì tó bá kàn ti gbọ́ wípé ẹni yìí sickle cell ni á dàbí pé sickle cell person tó rí á dàbí pé bí pé ẹni yẹn ti gbọ́jọ́ ọkú tó ṣe máa ń treat ẹ̀, because èmi rántí lọ́dún náà tí mo wà ní secondary school àwọn colleague mi wọn kì í fẹ́ súnmọ́ mi. Ìgbà míì bóyá mo ṣe nǹkan, bóyá mo gbá wọn táwọn náà wá gbá tiwọn padà, àwọn ẹlòmíì máa parọ́ pé mama jò dákú sí ẹ lọ́rùn àbí stuff like that. Orú àwọn nǹkan báyẹn kí ló dé tó fi máa ń ní feelings wípé ẹni tó bá dẹ̀ tì ní báyìí kú dẹ̀ ló yá àbí. And then báwo la ṣe lè change mentality yẹn ní society wa. And then ẹlòmíì gan tó rí tó ti mọ̀ pé warrior lonítọ̀ kò tún ní fẹ́ gbonítọ̀ sí ṣáma wò wípé ẹ wò ó àfẹ́ ẹni tó ṣe ṣàmọ ṣàmọ ọdún tó dá. Ṣé mọ̀ àwọn kan ló dá àwọn warriors, èèyàn kan ló dá warriors, kò yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa nírònú pé àbí rò rí wípé okay bí ọdún péréte ló ní láti lò àbọ̀ ọdún péréte ló dá. And then báwo la ṣe lè raise kinní yẹn. Okay. Mo mẹ́nu bà ní ọ̀sẹ̀ tó kọjá. Mo sọ pé tó bá ti dọ̀rọ̀ pé à ń sọ̀rọ̀ sickle cell, ẹni yẹn, that's the person, the victim, him or herself, has to change his own mind first before changing the minds of others. That's ẹni yẹn kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ nínú ara òun pé wọ́n máa fẹ́ stigmatize mi. Tó bá wá ṣẹlẹ̀ pé wọ́n fẹ́ stigmatize mi, èmi fúnra mi gangan, ṣé mi gan fúnra mi ti stigmatize ara mi kí n tó data. Sometimes you are what you call yourself. You are not what people call you. Oh, yeah. You are what you call yourself. As you wake up every morning, what do you say to yourself? What do you remind yourself of? So first, they need to clear their mind. Now, after clearing their mind, it will be easy to clear the minds of the society. Kò ní dá tá bá bẹ̀rẹ̀ sí ní sọ pé okay fine, a fẹ́ máa lọ láti ilé kan sí kejì pé àṣẹ ní sickle cell ń bí ẹ tọ́jú wọn báyìí kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n tá bá create awareness, if we can make a platform of awareness for people to know that okay fine, these people are fine, these people are okay, they just need extra helping hand, and if they can get that extra helping hand, fún ẹni tó fẹ́ ṣiṣẹ́ tó wá lọ ń ṣiṣẹ́ níbi tí sickle cell tó fẹ́ ṣiṣẹ́ tó wá lọ ń ṣiṣẹ́ ní cold room, ẹ mọ̀ pé kò ràn ẹ́ lọ́wọ́, òun fúnra ẹ̀ gangan fúnra ẹ̀ ó ti kọ́kọ́ damage ara ẹ̀ kó tó data. Now ó wá dé cold room, wọ́n á lé ẹ torí pé òun ṣiṣẹ́ ń bẹ̀, torí pé wọ́n mọ̀ pé sickle cell ni wọ́n á ní kó máa lọlé, ó wá ń sunkún, òun sọ pé wọ́n stigmatize ẹ̀. No, that person, him or herself, has first of all put him or herself in a condition where people can stigmatize them. Nǹkan tẹ̀ ń sọ yé mi pé ìgbà míì wà tó jẹ́ wípé ìwọ fúnra rẹ̀ ó mọ àwọn conditions tó yí ẹ ká, tó dẹ̀ mọ̀ wípé tó gbọ́dọ̀ get you don't have to dive into it. Once you dive into it, you are affecting your health. You don't need extra people to start telling you before you know yourself. Okay, be for example, but mọ̀ nǹkan economy mo fẹ́ lo example àwọn tó ń ru pọ́npọ́n tó jẹ́ wípé mo ti meet sickle cell patient kan rí tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn. In fact, ó dà pé àwọn doctor gan ló stop ẹ̀ wípé o lè máa ṣiṣẹ́ ìmọ̀ ṣàmọ̀ health condition ẹ̀, because òun náà fúnra rẹ̀ wò wípé tóun ò bá ṣiṣẹ́ yìí
òun dẹ̀ need extra pé kò sí iṣẹ́ mi tóun lè rí láti ṣe. Ó rọ ẹni yẹn báyìí tó bẹ́ẹ̀ pọ̀ ọ̀gá yẹn mọ̀ tó ti sáré dá dúró ṣe mọ̀ wípé ó máa feel bad about it. Yes. Initially òun fúnra rẹ̀ kò yẹ kó súnmọ́ nǹkan alágbára, nǹkan tó máa jẹ́ kọ́kọ́ jágbe mọ́ pé àṣọ òdẹ̀ mọ health rẹ̀, because any word yìí ṣé òdẹ̀ mọ health rẹ̀ èmi ò like, because mo believe pé tọ́nà ṣe dá he lọ́nà ṣe dá bí, tọ́nà ṣe dá wọn he lọ́nà ṣe dá wọn ss. Ok, ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan nísìn pé ṣe rí ẹni tó ń ṣe pọ̀npọ̀n yẹn, ẹni tó ń ru pọ̀npọ̀n yẹn, Okay. ó mọ strength ara ẹ̀. He knows his strength and he also has limitations. Okay. As I am seated here, I have strength and I have limitations. Okay. I should not surpass my limitation. But Kò ń ṣe pé kò lè ru pọ̀npọ̀n, but ó ní iye ìgbà tó lè rú dà. Mi ì mọ̀ bóyá ọ̀rọ̀ mi yé yín. ó yé mi. So tí ọ̀gá ẹ̀ bá sọ pé má ṣe kinní mọ́, ó ti tó, ó yàtọ̀ sí pé má ṣe mọ́ rárá torí pé o jẹ́ sickle cell wá máa lọlé. So tó bá yẹ pé má ṣe mọ́, ó ti tó for now ni wọ́n ń sọ, kò yẹ kó bínú. Ṣùgbọ́n tó bá yẹ pé má ṣe mọ́ rárá ni wọ́n ń sọ, ọ̀tọ̀ nìyẹn. Àlejò wa ẹgbọ́n nǹkan báyìí ní oṣù mélòó tó lọ, oṣù díẹ̀ sẹ́yìn tó lọ, mo Okay. ní àǹfààní láti lọ sí UCH, mo lọ ṣe bíi sẹ́mínà kékeré kan pẹ̀lú wọn according to being an ambassador for advocate for sickle cell disease. Okay. Èmi wá ń sọ láàrin wọn wípé kí ló fà á tó jẹ́ wípé nǹkan tó mọ̀ fúnra rẹ̀, imagine kíyàn fẹ́ ta ludo kẹ́ sọ pé má ta ludo nítorí o ṣàmọ̀ ẹ́ ò tẹ̀. It is as bad as that tó yẹ pé gbà míì wà tó jẹ́ pé àwọn nǹkan míì tí wọ́n gan fúnra ẹ̀ mọ̀ pé o lè ṣe wọ́n máa tún ní kó má ṣe because of one health. Òótọ́ ni nígbà míì. Ìgbà míì o ní agbára láti rin àwọn ìrìn kan, wọ́n máa ní ọjọ́ márùn-ún ó ṣàmọ̀ health ẹ̀, any little thing tó jíwọ̀ gan rí pé tó bá ṣe kínní is a kind of pleasure, is a kind of fun for you, they will just limit you and say don't do it. Why should it be like that? Ṣáwàlà kárí ara wa bó ṣe yẹ ká kárí ara wa ni, and we don't have to be disrespectful about this thing. Torí àwọn ìgbà kan wà tó jẹ́ wípé tó bá mi sọ̀rọ̀ tí ò bá mi lára mu, I have a way of looking at you pé ṣẹ́yìn náà tún ti fẹ́ limit yẹn, yín náà tún ti dé. Like I used to say, I have the number of years tí mo ti fi ń bá fear àti low self-esteem tí mo fi bàjẹ́ over 25 years mo fi bá fear àti low self-esteem jà, because mo máa ń feel tó bá wà láàrin àwọn àwùjọ tí mo dẹ̀ ní nǹkan tó dáa tí mo fẹ́ sọ àti dìde máa dọ̀ràn, because mo máa feel pé wọ́n kàn máa wò mí pé kí ló fẹ́ sọ gan. Limitation yẹn wà ń bẹ̀ fún mi kó tó di pé mo jàjàgbara fúnra mi pẹ̀lú àdúrà. Why is it like that? Or why should it be like that? Is it that we are not carrying ourselves the way we suppose? Yes, let me say this, that sometimes we don't carry ourselves the way we supposed to do. There are sometimes that we need to make people understand that. Now, ẹ jẹ́ kí n béèrè nǹkan kan. Yorùbá máa sọ pé ṣó gbádùn ṣá? Ṣó gbádùn ṣá is a question. It's not a direct abusive word. Now, same way that people are saying, okay, don't do this because you are this. Don't do this because you are this. You need to now stand up to them and say, hello, I can do this. This is not above my limitation. That's why I said we have strengths and we have limitations. It's true that there are sometimes that some of us are always trying to scale above our limitations, but you should know that you can't do that for long. So the first thing I need to tell every sickle celler out there, every warrior out there is, number one, you can do it, but you can't do it for so long. You can't keep pulling yourself that much. If you pull yourself that much, then be ready to assume the repercussions of what it will be when you begin to have crisis. So that's why I say, if you feel that this is my limitation, this is where I can pull it to. Sometimes we ourselves don't know. That's why I said we need to do a training to our own minds. We need to train our minds. We need to train our soul. We need to train our spirit. We need to understand that when people say that it's okay, sometimes it is okay. It is because they care for us.
I have people like that who I meet on a daily basis, and when I'm trying to tell them, please pull it down a little, they will tell me, no, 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 no. I'm not going to stop. I don't think I'm tired yet. In fact, after that moment in which we have spoken, I still see them trying to pull themselves even harder than they have before. So naturally, everybody does that. ṣé Flora tí ò sí lára wọn ṣá? Flora tí wà lára wọn. Ó wà lára àwọn wo? Bẹ́ẹ̀ni, Flora tí wà lára wọn. Always going above their limitations. Flora tí wà lára wọn. Àtìgbà tí mo ti ṣe kò wùn mí. Àtìgbà tí mo ti ṣe kò wùn mí kò dẹ̀ ní wùn mí. There is something I hate. I hate being limited. Honestly, I won't deceive you. I hate being limited. Bí ọ̀gá means be my boss, Tunde Balo Flows. He used to tell me about awareness. We are still going to make a kind of awareness before we go. But ọ̀gá mi máa ọtún ti sọ wọ́n ti sọ́nsìn wọ́n ti ní pé they do pity warriors. We are not as flexible as people think. Do you know that the strength we have sometimes taba compare mo ẹni tó ní ẹni tó ní mi ò ní strength ta ni o. Because me myself ìgbà mi àwọn nǹkan mi tèmi gan máa ń ṣe ẹ̀rù ara mi gan máa ń bá mi pé Flority, are you doing those things like really? I know you have moved with me for quite some time. Ti ra wọn kankan. They think we are flexible. Sometimes I had to tell someone that, Mommy, I'm not as flexible as you think. Because most times I'm a kind of nocturnal human being. Tó jẹ́ pé alẹ́ mo máa ń wà active. So ìgbà yẹn tí bá sọ pé mo fẹ́ ṣe night, mo fẹ́ ṣe wo àárọ̀ ọjọ́ máa pa ṣé o má ṣe o ṣáà mọ ẹ ó tẹ you should be resting by now. Do you understand? Like flexible, you have to understand yourself, and people need to know that we are not as flexible as they think. But these people will not know until you tell them. Because even when you pity us, we feel like you are pitying us. Dẹ̀ ní nǹkankan tẹ́ fẹ́ offer wa. Kò ṣe pé fẹ́ fún wa lówó pé má ṣiṣẹ́ mọ́ màmá fún ẹ lówó lóṣooṣù, màmá fún ẹ lóye báyìí lóṣooṣù, àbí màmá fún ẹ salary láì jẹ́ pé o ṣiṣẹ́. You are just pitying us without nothing. And I want to say something before I go. Okay. Sometimes God created us all, right? Yes. All of us, God created us. God created the weak. God created the strong. God created the poor. God created the rich. Don't you see there is a reason why there is a mix of creation? Like I will talk in the aspect of the warrior. A ní àìlera ń gbà mí torí àwọn tó ní ìlera. We should be able to help each other. We should be able to depend on each other. Like we are complements to each other. Yes. Orú àwọn tó bá ní agbára, ó yẹ kán lè máa help àwọn tí wọn ò ní. Like the rich should be able to help the poor. Some of the warriors outside there, they do not have enough. In fact, considering the economic situation of the country now, I think God created the rich because of the poor, not creating the rich because of the rich again. How can we correct that in our society? How can people start reaching out to warriors? Yes, then that's why we need awareness. But the first thing first is that the victim understands their own self and is able to do well with their own self, correct their environment before correcting the society. Okay. So they need to understand, I need to understand myself. After understanding myself, I need to be able to correct my environment first, my immediate environment. So if Flority is going to do well now, she should convince me first that she can do some of these things even better than just coming and telling me that, okay, I can do it. No. Convince me that after 2 trials, you won't get sick, you won't have crisis. No problem. If you're able to convince me. But not everybody sees it this way. And that's the understanding that helps me to be able to, work with some of these persons. That's the understanding that helped me to be able to do well with them, because I always try to give them the opportunity to scale higher. And when I do, I'm always prepared in my heart that, okay, fine, I'm prepared for whatever is going to come out from this. And God always helped me most times. Ẹ̀gbọ́n nǹkan tó ga mi sọ. Jesus, they keep praising you, yeah. There's no one stops you. And I said, and I asked the Lord, what did you? Ọ̀gá
ọ̀gá mi Túndé Baloflo. Wọ́n láwọn warriors kan wọn kì í gbọ́ advice bóyá ó dé ní tó ṣe advice wọn táwọn ò fi wá gbọ́ ṣe mọ̀ wípé mo máa ń feel pé tó bá fẹ́ advice àyìn tó jẹ́ pé òun gangan fúnra ẹ̀ emotionally psychologically ó ti ń wò pé ìwọ Ọlọ́run ẹ mọ̀ mo post nǹkan kan few days ago mo ní pé àwọn èèyàn tó máa ń rí status mo máa sọ pé Flority you're always happy you don't look like what you're going through it's like ẹlòmíì gan sọ pé Flority I wish I can be like you. Wọ́n sọ wípé just be like yourself don't be like me because you don't see my dark corners. Èyí tó dùn nípa live ni mi ni màá post fún mi ò ní post dark corners so that I won't discourage you. Many people are getting encouraged with the things I do. Ẹni tó ti gbé lọ́dọ̀ mi rí ó bá mi sọ̀rọ̀ ó ní Flority, I know you, I know what you go through most times. Ìgbà mi wà kàn kanra wá ìwọ gan pọ́hùn gangan fúnra rẹ̀ òun máa wò pé Flority ṣé nǹkan tí mo ṣe ìṣó tó kó kanra mọ́ mi ṣá. Ọ̀pọ̀lọpọ̀ gbà is not me, it's what I'm feeling in my body, what I'm feeling in my bones, what I'm feeling in my brain. Ó ní àfìgbà tí mo sọ fóun lọ́jọ́ kan pé ṣòro bí a crisis tí mo máa experience ẹ̀ ṣòro bí ó easy ni. And sometimes for days I will be going through that crisis without telling anyone. Wọ́n dẹ̀ bí mi dá kí n tún má rẹ́rìn. Because ọjọ́ tí bá ti banú jẹ́ mo ti banú àwọn kan jẹ́ o. Because my happiness is many people's happiness. Sing hallelujah. Wọ́n wá sọ wípé tíyàn bá sọ fáwọn warriors nígbà mi pé má mu omi tútù. Ìgbà yẹn gangan ló máa mọ̀ pé omi tútù wú àwọn mu. Wọ́n máa believe pé àwọn lè mu omi tútù yẹn tí ó dẹ̀ ní sí nǹkan tó máa ṣe wọ́n. Ọ̀gá mi Túndé Baloflo ṣe ló dàbí pé èmi gangan lè ń bá wí. Èmi mo ní nǹkan kan tó ń pè ní stubborn faith ìgbàgbọ́ tó lágídí. Tó bá sọ fún mi pé kí n má ṣe kinní yẹn gangan màá mọ̀ pé yes I will do it and I will be fine. Mommy, daddy. But bóyá ó ní tá a ṣe tún lè gbé kalẹ̀ táwọn warriors máa fi feel pé and this person is saying it right. Ṣé mọ̀ pé gbogbo táwọn èèyàn ṣe ti máa ń sọ̀rọ̀ sí wa pé o lè ṣe o jẹ́ má ṣe ra ilé ṣe. Kinní yẹn ti affect wa gan tó jẹ́ wípé any piece of advice a bá rí i pé a lè turn down kan máa turn it down. But instead tí wọ́n fi máa sọ pé àní o máa ń mu omi tútù I think there are ways about it pé okay omi tútù ń wẹ̀ mu why can't you dilute àbí ẹ̀yin ẹ tún ti mọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ni mo rántí ijọ́ kan tí mo jáde pẹ̀lẹ́ nìkan a wá débi tá à ń lọ tán ìgbà tí a máa ra gbogbo nǹkan tá a fẹ́ rà nǹkan tútù lára bí mo ṣe rà á débẹ̀ tán wọ́n tún wá ní ọyẹ́ báwo yẹ fẹ́ pé wọ́n ní AC nínú bẹ̀ AC yẹn tutù omi tí mo gbé wá tutù mo wá ń wojú ẹ̀ mo ń wò pé ṣó máa complain àbí ò ní complain mo rí i pé kò sọ̀rọ̀ kò complain ok mo wá gbé dìde mo wá ní ibì kan wà tí ọyẹ́ yẹn ò dé jẹ́ ká lọ jókòó síbẹ̀. Now the first thing I did or the first thing I recognized or look into that person to understand is that I understood that she's trying to prove to me that she can take it. Now ṣé akọni ló ní tàn. bẹ́ẹ̀ ni akọni ni. She's trying to prove to me that she can take it. Meanwhile, I knew that she cannot take it. So the first thing I did was to bring a suggestion. When you bring up a strong piece of advice, when I mean a strong piece of advice, meaning you are not imposing it on the person, but it's a very strong piece of advice. Ben. Even you that you're saying it, you are saying it authoritatively. That stand up from there, go there. Sometimes we are not being authoritative about it. We just feel that you need to stand up from there and go to that place instead. But when you put it in a polite way, there are sometimes these people listens to you. So I think the best thing to do is just put it in a polite way with them. Okay, polite manners, right? Yes. Gbogbo àwọn tá bá fẹ́ pè wọlé. Studio line ti wà ní ṣíṣí sílẹ̀ o. Mo ké pe Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bi àlejò wa ní ohun kan àbó mìíràn. Àjàjà mi fúyẹ́, ó fi mí lọ́kàn balẹ̀.
090 44 25 1967. 090 44 25 1967 nọ́mbà tẹ́ máa pè sí o. Ọ̀gá mi Túndé Ballo flows. Wọ́n ní our guest, I love your comment. Thank you so much, sir. Nọ́mbà kejì tẹ́ tún lè pè sí 090 50 19 65 20. 090 50 19 65 20. Àlejò wa yẹ mọ nǹkan tèmi máa ń feel. Èmi ti bá àwọn kan tán ní bóyá that they are physically challenged tí mo ti bá wọn rìn. Èmi feel pé instead tí wọ́n fi máa sọ kí ní ọkàn lè feel pé àwọn kan lè sọ pé baby wo jẹ́ ká lọ get in contact. Orúwo tẹ́ ṣe jọ wà níbi tó tutù yẹ wo jẹ́ ká jáde kúrò níbi mi rò bí wọ́n ní nǹkan tá a fẹ́ rà gan. Ṣé mọ̀ the person will not really feel bad like is it because of my there are ways you can okay for example ó fẹ́ fáwọn ọmọ tó pọ̀ ní punishment as a teacher ó dẹ̀ rí akọni ní àárín wọn wọ́n ṣe fún mi dáadáa ìgbà tí mo wà secondary school there will still be an episode that we do and talk directly to teachers. There are ways you can correct those things kò ń ṣe pé ìwọ síkú sẹ́ẹ̀lì yẹ síkìlà yẹ dìde máa lọ́nu class ẹ̀ má kó bá mi many times mo máa gbójú mi pamọ́ because I don't want teachers to see me because right from látọ̀dọ̀ teacher ló ti ń spread ìsọdọ̀ àwọn students wípé ọmọ yẹn kò dáa pé kò ṣe mọ̀ oru teacher yẹn instead tó fi máa kí ni punishment tó fẹ́ fún àwọn ọmọ yẹn gan kí ló fẹ́ dà ó lè fi ọgbọ́n sí pé gbogbo yẹn máa lọ́nu class yín gbogbo àwọn tó release yẹn wọ́n ní mọ̀ nǹkan tó fi ṣorú nǹkan báyẹn ṣùgbọ́n wọ́n ṣe nítorí pé ọmọ kan tó jẹ́ warrior ó wà ń bẹ̀ ọmọ yẹn gan ò ní feel bad nípa rẹ̀ pé wọ́n wá ní kémi nìkan máa lọ ṣé mo bad tó yẹ ni ṣé ẹ feel pé èèyàn tún lè lo ọgbọ́n yẹn. bẹ́ẹ̀ ni ojú ló kọ sí ẹnìkan òdì ló kọ sẹ́lòmíì so ẹ jẹ́ kí n sọ báyìí pé we cannot correct people's way of attending to situations and matters. But the best thing I think we can do is, no matter who you're talking to, either it be a warrior or not a warrior, you need to take off the garment of pity. You do not communicate with anybody in pity and they will not know. It's not something you can hide. Once you're talking to me with pity, I know you're talking to me with pity. Once you are giving a language of pity, I know. So don't communicate with anybody in pity. Because as much as they are stubborn, as much as they don't want you to treat them anyhow, they also don't want you to talk to them with pity. So I think suggestions sometimes is better. Just suggest to them. It depends on how you now want to suggest to them. You can take the Florati method. You're still talking about polite manner. Yes. It's very important. The method of maybe releasing all the students that are meant to be punished just because of that one warrior. In fact, you can take that one warrior out of there without sounding impolite. There's no way that person will not feel, that warrior will not still feel it. Okay, you can give her many times. I felt it like that many times. We walk back even one saw be one saw we pé kíní kan nìyẹn one sọ pé warrior síkìlà ni ẹjọ́ máa lọ wọ́n kàn sọ pé ìwọ gbé báàgì ìwọ máa lọ nu class ẹ̀ but I felt something is not nice. Okay, you can give a set of people with her another kind of punishment. Must you punish the rest? You didn't listen to me. I said you can give she and another set of persons or set of pupils another kind of punishment. Yes. Warrior yes. Okay, that is another method. Number 10 mama pèsè 090 44 25 1967 àbí 090 50 19 65 20. Mọ́mí mi dáadáa dé wùn mí ará mi dé. Wọ́n ní Florati, I dey feel you. Wọ́n ní more strength man. Thank you so much my pretty mommy. Hello. Ẹ lè pè padà sórí nọ́mbà ẹ̀ 090 44 25 1967.
Adeshi. Hello, sir. Hello. Hello, sir. Ẹ kúrò lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́, sir. Àpètò Yes, sir. Kí lorúkọ yín àti bó lẹ ti ń pè, sir? Túndé Bèlè ọmọ yín náà ni. Ẹ kúrọ̀lẹ́, sir. Ẹ kú iṣẹ́ àtàárọ̀. Báwo weekend yín, sir? Àdúpẹ́ mà. Okay. Mo kí àlejò. Okay. Ẹ ṣe ẹ kú iṣẹ́ náà. ẹ kúrò lẹ́sà. Mo dẹ̀ mo rí pé bí mọ́mí yẹn ṣe ń jù sí ẹ̀yìn náà ẹ̀ ń tìkì ẹ̀. Ṣèyẹn tí ò bá gbóni dáadáa kò lè bá wọn sọ̀rọ̀. àbí Ọlọ́run á jẹ́ kí ẹ ṣàlékún mímọ̀ yín. Ṣé rí nǹkan tó nìkan fẹ́ tún béèrè? Ó dẹ̀ tó máa jẹ́ bí advice. Ẹni tí mo sọ pé àwọn kan wà ní àwọn warriors wọ́n á ní kán máa mú omi tútù bọ̀ wọ́n máa fi ìpè bẹ́ẹ̀ ṣe ń mú yẹn làwọn náà ti máa mú. Ọjọ́ bá ń kọ́ ọ́ ti mímúntì wọn máa bìlí pé bóyá èèyàn ń rí dínkù wọn. So sọ pé ọ̀nà owó la tún lè gbà sáré pé a tún lè fi bí agbọ̀n ìṣẹ́jú bá ṣe ní kán máa mú omi tútù yẹn ìgbésẹ̀ mi ó máa ń káyàn lára ìgbésẹ̀ tí crisis bá ṣojú ẹ̀ rí àti ẹ wò ẹ jẹ́ ká má jà tún parí tí crisis bá ṣojú èèyàn rí so irú ìyẹn tí ẹ̀ bá wà ń bẹ̀ tí wọ́n fẹ́ mu omi tútù bí ìlú ní ti sọ fún pé má mu omi tútù yẹn ọ̀ ní ìsinyìí àbátẹ́kùn ṣe ń fẹ́ ń fi ẹni tí ì ṣe wọ́ọ́yọ̀ àwọn èèyàn máa ń ká sí nígbà àwọn wọ́ọ́yọ̀ àwọn sọ fún mi pé sòfà tó mẹ́yìn tí ẹ̀ wọ kádígà yẹn òun ìní wọ̀ ó ti rí ọ̀nà wúlá lè gbà tábìlì kọ́sọ̀ wọn ẹlẹ́ẹ̀kejì ó ní pé sísà mo rí i pé ìdílé ìtẹ́jú sọ̀rọ̀ mo láìkẹ́ pé ẹ̀ ń gbẹnu àwọn wọ́ọ́yọ̀ sọ̀rọ̀ ni ó ti rí bẹ́ẹ̀ ṣe rí ẹ má rí pé àlejò wa wọ́n fún yín lára balẹ̀ tẹ́bí fún títí yín ẹ fáwọn náà lára balẹ̀ kẹ́jẹ́ kẹ́ máa sọ ti wọn sódà káyè bá lẹ́yìn wọ́n sọ̀rọ̀ kan sì pé ìgbà tẹ́lẹ̀ kan lọ sí tree tí èèyàn náà bá wà ní iṣu yẹn ọgbọ́n tí èèyàn náà máa fi gbé ẹni yẹn náà kúrò nìyẹn kí lókè nílẹ̀ èèyàn máa fojú wò. So èyí tó dàbí ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ ṣé ń kọ́ question nílẹ̀ o. Ó ní ṣé ìwé tí ì sí ẹni drug kankan tó sì lè sustain ti yín yẹn because mo mọ̀ pé wọ́n máa ń da abẹ́rẹ́ lẹ́yìn yẹn nígbà míì pé á suppress pace yẹn ṣé kò sábẹ́rẹ́ kankan tó lè wọnú bone marrow yẹn tó yẹ pé ó sì máa sustain ṣé mo because ẹni tó bá ti rí ẹnu bó ṣe fi ìwé lẹ́gbẹ̀ẹ́ máa sọ nǹkan tí mo sọ yẹn pé ṣé á lè mú so mo fi sọ pé ṣé kò tí ì sí àti ìgbọ́ rárá kò tí ì sí nǹkan tí mo ní kí n béèrè nìyẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti last question tí ẹni tí ó pè wọlé ń sìn ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti last question tí wọ́n sọ. Okay. Ẹ má jẹ́ ǹtọ̀ yẹn technology ti kọjá pé ṣé kò sí oògùn tí wọ́n lè lò nǹkan tí wọ́n lè ṣe sí dáadáa pọ̀ ṣùgbọ́n oníkálukú ló ní bó ṣe lè gbà sára sí. Okay. Every treatment that is to be given to anybody requires them to know the harm it will do to that patient's body and the harm that is going. There's something they call postmortem. Okay. What is the eventuality of it? It might not take place now, but what will it do to the future of that person? Okay. So and àwọn oògùn yìí lóòótọ́ èmi inú wọn wọ́n dáadáa. So ìyẹn ni mo lè sọ nípa oògùn yẹn. Ẹlẹ́ẹ̀kejì nípa ìbéèrè tí wọ́n béèrè nípa àwọn sickle cell òun mo ṣe ní kí sickle cell gangan fúnra ẹ̀ ṣe ló dàbí ẹni tó fẹ́ ṣe suicide mission ẹni tó fẹ́ momi tútù even when you know that cold water is harmful to you bí ẹni tó fẹ́ ṣe suicide mission ló ṣe rí. So that person has to first of all clear his own mind pé àwọn kìíní jẹ́ tiẹ̀ kọ́kọ́ gbà pé àwọn kìíní ò da àwọn kìíní ò da àwọn kìíní fún èèyàn gan lásán gan omi tútù ò fi bẹ́ẹ̀ da lọ́pọ̀lọpọ̀ nǹkan tí mo lè sọ nìyẹn ẹ ṣé gan. Ẹ̀wọ̀n kan tí èmi lè sọ nípa nǹkan ẹyọ kan tí mo kàn lè sọ nípa nǹkan tó sọ yẹn tó bá jẹ́ pé èèyàn bá ní akọ nínú ilé bóyá kéèyàn má gbé fíríjì sílẹ̀
do you know there are sometimes you have to sacrifice a lot of things because of those set of people. tẹ́ ẹ bá gbé fíríjì sílẹ̀ wọ́n á lọ ọ̀tá lọ mú. No, ẹ mọ̀ for example situation tó jẹ́ wípé ìwọ ẹni tó jóbi òun mu omi tútù láàárọ̀ òun mú lọ́sàn-án òun mú lálẹ́ àwọn àbúrò onítàn mú tí òun ṣakọ ni àwọn ẹ̀gbọ́n ẹ̀ mú ṣé kò ní máa feel somehow wípé gbogbo wọn dẹ̀ mú wọn dẹ̀ ní kí n má mú. bẹ́ẹ̀ni ó máa feel somehow. Not everyone understands that this thing is because of bẹ́ẹ̀ wọ́n love wọn àbí kí ní ká máa feel bíi pé wọ́n fìyà jẹ wá ni. bẹ́ẹ̀ni so ìgbà míì ó necessary kí a sọ pé kí kinní yẹn má kúkú wà fún. kó máa wà àbí kẹ́ni kọ́kọ́ tẹ̀ má máa mú omi tútù ó rú ti cardigan yẹn náà tí tẹ bá fẹ́ kakọ ní ẹ̀wọ̀ cardigan yẹn náà lè dọ̀gbọ́n sọ pé mí náà kú ti wọ tèmi ó yá gbogbo yẹn. kò máa rọrùn bẹ́ẹ̀. bó ṣe ń dá lára mi kò ṣe é mú mọ́ra ẹ lè fi ṣàkóso tún lè gbé bọ́dì náà ó yá ẹ̀dùn bẹ́ẹ̀ bá mi jó. ọ̀gá mi sọ pé tó bá rà ń ta ń kọ́. bẹ́ẹ̀ tó bá rà ń ta ń kọ́. bó ṣe mọ̀ wípé tó bá ti jẹ́ wípé nǹkan tó ti mọ̀ láti ilẹ̀ pé my mommy even does not take cold water inside my daddy even does not take we just use our fridge to preserve something wọ́n máa ti ní lọ́kàn but kò sí nǹkan tó lè kò sí nǹkan tó bá máa ṣèyàn yàn kí n gbọ́n jù lọ but there are ways like you have said polite manners kọ́nà jẹ́ kí wọ́n lè máa. yes, polite manners and correction of that victim. Okay. The person has to go through what is called mind correction. Okay. It is very necessary. All right. ìyá mi dáadáa Adamson Rukayat Salaudeen. mọ́mí mi Adanla Afejisoro. ẹ ṣe gan ẹ kú tọ́jú Florentine o. olúwo ṣé ó fọjọ́ òní. gbogbo ẹ̀yin tá a jọ ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín o. oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tá a jọ jẹ́ náà ẹ ṣé o. aláṣẹ mo tẹ ká ló iṣẹ́ wọn pọ̀ rẹpẹtẹ ọkọ Francisca barista lọ́ọ̀yà èèyàn dọ́kítọ̀. ọ̀gá mi dáadáa Túndé Balo flows ilé ti yá o. bọ̀dá mi owó labí Abọ́ládé Abbas létí yá o. ó fi mí lọ́kàn balẹ̀ ó ní kóhun yóò wà pẹ̀lú mi nínú ìjì ayé hallelujah mo képe. gbogbo àwa tá a jọ ṣe létí yá o. àti inú ìpọ́njú wa àjàgà mi fún yẹn. ó fi mí lọ́kàn balẹ̀ ó ní kóhun yóò wà pẹ̀lú mi nínú ìjì ayé. ìyá mi dáadáa Adamson Rukayat Salaudeen létí yá o. àlejò mi lórí afẹ́fẹ́ tó dẹ̀ wá ní mú mi lọ lé báyìí. wàá fọbọ́. mo ní láti fọbọ́ kí n tó lọ lé. wọ́n ti ní kí n mú ẹ wálé o. a ti fẹ́ ṣe introduction báyìí how far. kò sí wàhálà introduction to what chemistry of physics. introduction to wedding. okay introduction to wedding ṣé course ni wedding. kí ni nǹkan ta ní láti ṣe àti a fẹ́ ṣe introduction to wedding wọn èmi gan ti ń dàgbà. lọ́dọ̀ wa ìwọ ló máa dáná. oh my god ní ìlú Ẹdó. no kò ń ṣe lẹ́dọ̀ gangan nílùú tí mo ti wá nínú Ẹdó. okay seriously at fair print you have to take me home right. definitely I will take you so home. when are we planning when is the wedding. a máa mú date lẹ́yìn ètò. is it date. a date la máa mú. kí ni genotype ẹ tó sọ́ngbà ẹ̀ gan-an. genotype lórí ètò. now I want to take you to mama what was your genotype the other time you checked. the other time I checked. okay. I'm a warrior I believe you are hey right. no I am SS. Sorry I am AS. I'm a patch here now. kí la máa fi pàṣẹ ṣe pépà ni àbí. seriously no like you we've been dating for like 2 years now. yes. gbogbo yẹn it's right time èmi náà ti ń dàgbà now. nǹkan tí mo wá ń sọ ni pé àdìkùn ògiri bẹ́ẹ̀ yẹn ó need planning. So, but the last time you told me you are hey. But we are still planning it then. That was why I had to say it. And so are you still A? I'm not AA anymore. You are AS. I am AS.
So and you delayed me for us to get married. No, the case was that I thought it wasn't going to be serious. So kò sí big deal ńbẹ̀ pé ká fẹ́ra. And that was then. But not now anymore. Clarity, this is my kindly advice. Before you get married, please do your genotype. Know your genotype. Bọ̀dá ìfẹ́ gbà mí. I see. Èmi warrior màá tún wá lọ máa bí àwọn ọmọ warrior. Láíláí. Make sure you know your genotype before you get married. Ẹ ṣe àyẹ̀wò ìbámu ẹ̀jẹ̀ kí ni nǹkan tẹ̀lé advice gbogbo àwọn tó bá jẹ́ AS àtàwọn SS tó jẹ́ pé kínní. The only advice I can give is that they make sure that they know their health status. That's the most important advice. And after knowing your health status, it is very important that you understand yourself and you are able to take care of yourself well. All right. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Thank you so much for the advice. I remain Omotosh Oluwatofumi. Say bye bye to audience at home. Thank you very much for listening today. It's been a pleasure. Thank you all and God bless you. Ẹ wọ ẹ má gbé kúrò ìkànnì Success Radio náà ni títí dọ̀sẹ̀ tó ń bọ̀. I am Omotosh Oluwatofumi. Tó bá ní nǹkan kan tẹ́ fẹ́ bí mi 07063617018. Bye for now. Gbẹ̀ngà Adébóyè ló sọ wípé òun ọmọ bá ṣe ìṣọ̀tẹ̀. Jẹ́fẹ́lẹ́ èmi náà máa bá ṣe ìṣọ̀tẹ̀. Mi ò bá lọ́wọ́ bàbá, mi ò dẹ̀ bá lọ́wọ́ màmá. Ta ni èmi wá fẹ́ fi tèmi jọ? Ṣé ẹ rí ní fámìlì? Afejisoro Adanla wòlíì ṣe so ìkànnì Success Radio tó bá